ohun mẹ́wàá tí ìsọnidí ọmọ ẹ̀yìn kò túmọ̀ sí. Àwọn nǹkan táwọn èèyàn máa ń rò wípé òun ni ìsọnidí ọmọ ẹ̀yìn tí kìí ṣe ìsọnidí ọmọ ẹ̀yìn. Mẹ́wàá ni wọ́n. Àkọ́kọ́, ìsọnidí ọmọ ẹ̀yìn kìí ṣe nǹkan titun, kìí ṣe ẹ̀kọ́ titun, kìí ṣèrò agbárí ènìyàn. Ọ̀rọ̀ ìsọnidí ọmọ ẹ̀yìn láti Genesis ló ti bẹ̀rẹ̀. Ìkejì, ìsọnidí ọmọ ẹ̀yìn kìí ṣe pé mo jẹ́ ọmọ ìjọ ibì kan. Ọ̀pọ̀ èèyàn ní lọ ṣọ́ọ̀ṣì tí wọ́n sì jẹ́ ọmọ ìjọ ibì kan tó jẹ́ wípé wọn àti ẹ̀ tí ì di ọmọ Ọlọ́run. Ìkẹta, ìsọnidí ọmọ ẹ̀yìn yìí ṣẹgbẹ́ àwọn ẹlẹ́sìn tàbí kí a tún dá ọgbọ́n àtinúdá àti dá ìjọ míì lẹ̀. Ìkẹrin, ìsọnidí ọmọ ẹ̀yìn kìí ṣe ẹ̀kọ́ agbárí, kìí ṣe in tí wọ́n ń pè ní iṣẹ́ kíláàsì tá a máa lọ bẹ̀ bóyá lọ́sọ̀ọ̀sẹ̀ tàbí lóṣooṣù. Ó kọjá bẹ́ẹ̀. Ìkarùn-ún, ìsọnidí ọmọ ẹ̀yìn kìí kàn ṣe pé kó o sọra rẹ mọ̀ràn sí Ọlọ́run kan bí eégbọn kọ́ ọmọ ìjà lẹ́yìn rẹ̀ tó sì jẹ́ wípé títara rẹ lọ ń wá. Ìkẹfà, ìsọnidí ọmọ ẹ̀yìn kìí ṣe kéèyàn kàn máa tẹ̀lé ẹ̀kọ́ èèyàn kan tàbí gbé ayé ẹnìkan kéèyàn wá lè wá di alákatakítí ẹ̀sìn tàbí kó wá di olórí kunkun nínú ẹ̀kọ́ èèyàn tàbí àṣà ẹnìkan. Ìkeje, ìsọnidí ọmọ ẹ̀yìn kìí ṣe kí wọ́n sọ ẹ́ di dọ̀bọ̀sì yẹ́sà kó wá di ẹrú ńlé kó máa tẹ̀lé nìkan sòósòósò káàkiri bí ẹni tí ò lọ́pọlọ torí wípé ẹnìkan fẹ́ mú ẹ̀sìn. Ìkẹjọ, ìsọnidí ọmọ ẹ̀yìn kìí ṣe kéèyàn máa tẹ̀lé àwọn bàbá ẹlẹ́sìn tàbí àwọn tó ń fira wọn pé bàbá tẹ̀mí, àwọn tó máa ń sọ fún ẹ wípé tó o bá tẹ̀lé mi ayé rẹ ò láàbò, àwọn tí ò yé Ọlọ́run ò yé tó ń fira wọn pé bàbá. Ìkẹsàn-án, ìsọnidí ọmọ ẹ̀yìn kìí ṣe kákan máa wo ẹnìkan lókèrè kí a wá máa gbìyànjú láti ṣe bí ẹni yẹn tàbí kí akọni máa ṣe tàbí àwọn nǹkan tí a sá ń pè ní kágbókèrè nìyí. Tí à ń pè ní ìsọnidí ọmọ ẹ̀yìn súnmọ́ mi kọ́ ọ mọ̀ sí èmi ní ìlépa ìsọnidí ọmọ ẹ̀yìn ni pé kó dàbí Jésù. Ìkẹwàá, ìsọnidí ọmọ ẹ̀yìn kì í kàn sí ká máa kọ́yàn lẹ́kọ̀ọ́ Bíbélì bó tilẹ̀ jẹ́ pé ara ẹ̀ ni ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni tó tá a bá sọ pé ká kàn máa kọ́yàn lẹ́kọ̀ọ́ Bíbélì ó máa túmọ̀ sí pé tá a bá ti ń fọmọ lóúnjẹ pé yẹn nìkan náà ti tó láti sọmọdé yẹn gidi láwùjọ. Ó jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rẹ́ mi, kókó lọ̀rọ̀ àyànmọ́ má fi ṣàwẹ́wà ó ní kábàámọ̀ lẹ́yìn ayé ẹ̀ o. Yóò dára fún ẹ lórúkọ Jésù.